Oko ọ̀rọ̀ rèé o, oko ọ̀rọ̀ gidi rèé lórí bàbá Ìyábọ̀. Àwọn ọmọ Nàìjíríà fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí bàbá Ìyábọ̀, ìyẹn former president Olusegun Obasanjo, lẹ́yìn tí wọ́n express concern wọn tí bàbá Ọbásanjọ́ ní pé agbára àwọn adájọ́ mẹ́ta ti kéré jù láti yí ìpinnu millions of voters padà lórí ọ̀rọ̀ election ní Nàìjíríà. Bàbá Ìyábọ̀ ní kò wà acceptable, ìyẹn bàbá Ọbásanjọ́. Àmọ́ tá bá wò dáadáa, ǹjẹ́ bàbá Ìyábọ̀ ò sí lára àwọn tí àwọn èèyàn gbàgbọ́ pé ó ju Nàìjíríà sínú condition tí Nàìjíríà wà báyìí? Ọ̀rọ̀ yìí wá dàbí kẹ́tù tó ń pe pọ́ọ̀tì ní black, ó lágbára. Lára ìbéèrè tó wá yẹ ká béèrè ni pé Ọbásanjọ́ farm of Nigeria ṣé kìí ṣe ti gbogbo Nàìjíríà ni ní àsìkò tí ìjọba Ọbásanjọ́ bẹ̀rẹ̀ Operation Feed the Nation ní 1979, ṣùgbọ́n orúkọ fáàmù yẹn ti di ti Ọbásanjọ́ báyìí tí wọ́n pè ní Ọbásanjọ́ Farms Nigeria, tó dẹ̀ ṣì carry the same abbreviation till date, ìyẹn OFN, nítorí OFN náà ń pè ń gbà yẹn, Operation Feed the Nation. Ṣé ẹ rántí pé Fẹlá Aníkúlápó Kútì kò ẹ́bà yọ orúkọ bàbá yìí kúrò lára àwọn tó kó bá Nàìjíríà, tó fi di pé bàbá yìí fúnra ẹ̀ wá bẹ̀rẹ̀ sí kọ̀ndẹ́mù àwọn tó kù wọn, àwọn tán jọ jẹ́lẹ́gbẹ́ àbí kàbá ní ká pè wọ́n, àbí kí náà ti máa ń pè yẹn. 2.8 billion naira all money ló sọnù. Mo rò pé ẹ̀yin náà ẹ mọ iye tí 2.8 billion naira jẹ́ ní 70s. Adúrú owó yìí ló disappear o. Òun ló fà á tí Fẹlá fi ń pariwo bàbá yìí àti Abíọ́lá, tó ń pariwo Ọbásanjọ́ àti Abíọ́lá. Ẹ rántí orin Fẹlá kan tó ti ẹ̀kọ́ tó ní ITT, International Tif nítorí gọ́ọ̀mẹ̀ntì award contract kan nígbà yẹn láti provide telephone booths across Nigeria, ṣùgbọ́n ṣe ni wọ́n rọra ṣe díẹ̀ sí Lagos Island, Ìkẹjà àti àwọn bíi mélòó kan. Owó tó yẹ kó ṣe tó kù ó dọ̀fẹ́ o. Òun ló fà á tí Fẹlá fi kọ ITT nígbà yẹn. Welcome to Digi Nigeria. Remember to like, share and follow. So ẹ wá máa wò pé kí ló wá dé tí bàbá yẹn fọ́ọ̀mù sẹ́ǹtì fún current generation, generation tá a wà yìí. Ẹ wá máa wò pé kí ló dé tí bàbá yẹn wá ń fọ́ọ̀mù Mr. Sẹ́ǹtì fún generation tá a wà yìí. Wọ́n ti gbàgbé pé àwọn generation yìí ti kà á nínú history. Wọ́n dẹ̀ ti mọ̀ pé bàbá yìí àti gbogbo wọn pátápátá the same thing ní gbogbo wọn. Gbogbo àwọn church tó wá accommodate gbogbo wọn, gbogbo àwọn tó ti bà Nàìjíríà jẹ́ tán ní kó máa ṣe wàásù. Mo lérò pé gbogbo wọn bẹ̀rù Ọlọ́run ṣá. Bí wọ́n bá bẹ̀rù Ọlọ́run, ó yẹ kó máa ní kó máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lójoojúmọ́ ni. Bóyá ohun tí à ń sọ yìí bóyá ó yàtọ̀ sí èrò tiyín, ẹ jẹ́ á gbọ́ ohun kan táwọn kan tún sọ. Ẹ jẹ́ á gbọ́ comment àwọn èèyàn kan lórí ọ̀rọ̀ yìí. Ezekiel Folúṣọ́ Adéníyì sọ, ó ní God will not allow this Baba erase every good thing that will be written about him after he has gone. Anytime things didn't go his way, he should be pulled down. Why do the country have laws if we have to be governed by popular opinion? Another one wá láti ọ̀dọ̀ Zubairu Umar. Ó ní it's good to keep good company so that you will receive good in return. But with due respect, sir, it is your legacy. The problems of Nigeria is made up by you. Ẹ̀rígbó lágbára. Eléyìí wá láti ọ̀dọ̀ APC chieftain kan tó ń pè ní Joe Igbokwe. OBJ will continue to amaze me. Ẹ rí pé ó gbẹnu tán. Janirawo Ibrahim Bura, ó ní when he was semi-military president, he sat as one man, not even a judge, and removed governors, overturning the people's will. If the judges favored his candidate, they are okay. The 86-year-old football age former military dictator should go and rest while waiting for Angel Gabriel to arrive. His time has since passed. Eléyìí lágbára. Ìgbà tí bàbá yìí jẹ́ military president, pé agbára wọn pọ̀ tó jẹ́ pé nǹkan tó bá ti sọ lábẹ́gẹ́, kò sí nǹkan tó dàbí democracy ń gbà yẹn. Ẹni tí wọ́n sọ pé football age ni wọ́n lò nígbà tí kọjá 86. Ẹgbọ́n nǹkan tí Idet Udo sọ, ó ní he was opportune to be president of Nigeria for years, both military and civilian. He couldn't fix Nigeria. Which part of the country do we have a steady power supply? Where is the money that was meant for the electrification? Ọ̀rọ̀ yìí ṣì ń jà ràn ilẹ̀ owó electrification, owó power supply ìgbà yẹn billions náà ló lọ.
lórí ọ̀rọ̀ power supply tí àwọn èèyàn sì ń béèrè dòní olónìí pé ibo lowó yẹn rá sí, ibo ló wọlẹ̀ sí. Ẹgbẹ́ eléyìí Òdúdú Christian ló sọ̀rọ̀ yìí, ó ní we all know each other in this world. The next world no one knows where he or she will see herself. One day judgment will fall upon all of us, including the 3 judges. Eléyìí fọgbọ́n sọ̀rọ̀ ń tiẹ̀, àmọ́ ó ti hàn dájú pé gbogbo wa ló máa gbàdájọ́ ńgbà tó bá yá. tó òun lẹ ti gbọ́ lẹ́nu àwọn kan yẹn, àwọn tó drop comment wọn lórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Kí lèrò tiyín? Ẹ drop comment yín, like, share and follow us. Thanks for watching Digi Naija.